بسم الله الرحمن الرحيم زمرتي علي ونفسي لك من دون المراهي زمرتي أنت مرادي في الصباح والمساء أنت قد أسأت صنعان لترى دون العناه أنت فخري في الأنام في أمامي وورائي لك دوما يقول شاكرا لك في العطاء وجزاك الله عني زمرتي خير الجزاء دائما أرجو من الله بالنبي بديع الدياه فضله والعون منه لكن من دون انتهاء واغفرن لأبواجي يوسف رب البهائي ثم ديكو فاعف عنه خالقي رب السماء صل سلم على النبي محمد وآله آل الهداية وصحبه الطيبين وآله آل الهداية وصحبه الطيبين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم نور الدارين وروح الكونين ووارث الثقلين وإمام الأرمين الشريفين وعلى آله وأصحابه وسلم. ولد يتيما وعاش كريما ومات عظيما صلوا عليه وسلموا تسليما. أكرمكم الله. حضرات العلماء المشايخ الكرام البررة وكي ìjókòó àwọn ìlàrí Ọlọ́run àwọn tọ́lọ́run fi ń jọ́lọ́run lórílẹ̀ àwọn tí wọ́n jókòó yìí náà ni bàbá wa gba ayédè Damallahu hayatahu. bàbá wa gba àṣeyẹ gbogbo àwọn Ọlọ́run pátá ni mo kí lórí stéèjì náà. وآياكم الرحمن كل تحية يكرمكم أصلا يكرمكم فرعا بولالا. ntí ó fa gákí òun ni wípé antum kanu aynan sahiran sahidatan li aynin na'ima. gbogbo ntí ẹ bá jẹ́ láyé lójú ọ̀nà dáwà yìí ọ̀rọ̀ ló máa sọ ni owó ló ní ni iyì ló ní ni àwọn tó kọ́ ní ṣáájú ẹ̀ ni. gbogbo ntẹ́yẹ̀ bá jẹ́ lójú ọ̀nà dáwà yìí ọ̀rọ̀ ló máa sọ ni owó ló ní ni àwọn tó kọ́ ní ṣáájú ẹ̀ ni. al-fadlu lil mutaqaddimin gbogbo ẹni tí o bá ti gbọ́lá fara wájú òun náà kò ní déwájú. gbogbo ẹni tí o bá ti gbọ́lá fara wájú àti déwájú yà sọ̀rọ̀. mo fẹ́ lè kí gbogbo àwọn rijal lápapọ̀ zumariyun markaziyun gbogbo bí tí a fà pín sí ni mo fẹ́ lè kí. ṣùgbọ́n láì
láì ní jẹ́ kó gùn àwọn Yorùbá máa pòwe kan wọ́n sọ pé tí ọ̀rọ̀ bá ti gùn kò gbọ́dọ̀ gùn èmi sọ pé rọ́ ni ọ̀rọ̀ tó bá gùn kí yẹn fa gùn Maulana Ya Sataar. Damallahu hayatahu. tí wọ́n bá sọ̀rọ̀ yín tí o bá fi tẹ̀tìrì ìlú sí wọ́n sọ pé ọ̀yọ̀ pé. téèyàn bá fẹ́ sọ̀rọ̀ yín bàbá àgbà Ya Sataar tí ò bá fi tẹ̀tìrì ìlú sí wọn náà yóò gbé. torí ẹ̀dá tí wọ́n dá yín ẹ̀dá kí yẹn fa ọ̀rọ̀ yín gùn nìyí. ẹ̀dá tí wọ́n dá yín ẹ̀dá kí yẹn fa ọ̀rọ̀ yín gùn ni. èyí tó fọ́ Abẹ́òkúta ní ìlú kọ̀ọ̀kan ló léyìí tí wọ́n fún Abẹ́òkúta ẹ̀rọ̀bìnrin ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tóbi púpọ̀ bàbá àgbà Ya Sataar. Damallahu hayatahu. èyí tí wọ́n fún Abẹ́òkúta ní ìlú tí ò bá dẹ̀ ti mọ iyì tí wọ́n fún ìjọ tó bá gbà padà ìyá yóò jẹ́. ìlú tí ò bá ti mọ iye tó fún ìjọ tó bá gbà padà àjẹyà ẹ̀. ìjọ tí wọ́n fún Ìlọrin ní bàbá àgbà Tajul Adabi Rahimahullahu tí ta'ala. lóyún tí wọ́n yí sílẹ̀ sí wọn tí wọ́n ò kà wọ́n gún ṣẹjọ́ tí wọ́n gbà wọ́n padà lọ́wọ́ sáàmẹ́jì àwọn ìdísìn. Akramakumullah. Maulana Ya Sataar Damallahu hayatahu. mo kí àlẹ́ àkọ́yìn gẹ́gẹ́ fúnra wọn. وياكم الرحمن كل تحية قلبكم أصلا يقلبكم فرعا. Maulana Ya Sataar kí sáyé lọ síbi ọ̀rọ̀ yín. Damallahu hayatahu. وأحياكم الرحمن كل تحية وأحياكم الرحمن كل تحية يقربكم أصلا يقربكم فرعا. يقربكم أصلا يقربكم فرعا. àdìmúyìsì ẹni tí Ọlọ́run kí ó yàtọ̀ sẹ́ni tí àwọn èèyàn ń kí o. ẹni Olúwa mi ń kí yàtọ̀ sẹ́ni táwọn èèyàn ń kí. Maulana Ya Sataar gbogbo kíkí táwọn èèyàn ń kí látàárọ̀ yìí àfikún ni lábẹ́ kíkí tọ́lọ́run ti kí yín. gbogbo kíkí táwọn èèyàn ń kí látàárọ̀ àfikún ni lábẹ́ kíkí tó lu àmì ti kí yín. torí ẹni tí Ọlọ́run kí ó tayọ ẹni tí yẹn ń kí. ẹni tọ́lọ́ ń kí táyé èèyàn tẹ́yẹ̀ ń kí. وأحياكم الرحمن وياكم الرحمن كل تحية يقربكم أصلا يقربكم فرعا. Maulana Ya Sataar pọ̀ púpọ̀ gan púpọ̀ yín gan kò fẹ́ sọ bí tí màá gbà wọlé síbi ọ̀rọ̀ Akramakumullah. ṣùgbọ́n láì nígùn ayé Al-Qur'an náà ni màá fi báàkì ọ̀rọ̀ tí mo fẹ́ sọ arba'u fadail Akramakumullah. arba'u fadail أربع فضائل ni wọ́n fún Maulana Ya Sataar Damallahu hayatahu. bẹ́ẹ̀ fi yàtọ̀ sí gbogbo àfáà tí wọ́n wà láyé. alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ al-fadlul awwal fadlul walidi wal walida wan nasabi wal baladi. ọ̀kan ní wàhùn náà fọ́dúlù tí wọ́n fún yín. ọ̀kọ́nu nínú àfọ́jú tí wọ́n fún yín. al-fadlu sani fadlu sheikhi al-arifi billahi ẹlẹ́kejì nìyẹn. Akramakumullah. الفضل الثالث فضل المعلم الفضل الرابع nínú àwọn fọ́dùlù tí wọ́n fún yín òun ni alifọ́dùlù zaati wal intajat. Akramakumullah. tí èyí ń ṣe lè bí ọ̀rọ̀ ọlọ́run kẹ́kí sọ́nù alukur'an anabi Yusuf nígbà tí ń bá wọn bọ̀ wá àwọn sọ ìbáwò fi sígìrì wọ́n fẹ́ sọ bóun ṣe rí fi wọn ó sọ pé wọ́n tabatu millata aba'i Ibrahim wa Ishaq wa Yaqub. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واتبعت ملة آبائي إبراهيم. ìbéèrè ni mo láyé Ya Sataar jẹ́ fún wa yín kí n fẹ́ mọ̀ ta ni Ya Sataar gẹ́gẹ́ tí ìwà bẹ wá yín abẹ́ nǹkan mẹ́rin yìí ni ó wà ní sí. al-fadlu al-awwal fadlu al-walidi wal-walida ọlá àwọn tí wọ́n bí yín náà wà ní ọlá ń tẹ́ fi ń jẹ́yìn ẹbí rẹ̀ sẹ́. ọlá àwọn tí wọ́n bí yín ó wà ní ọlọ́tà fi ń jẹ̀yìn. ọlá àwọn tí ẹ gbọ́wọ́ lọ́wọ́ wọn òun náà wà ní ọlá ń tẹ́yìn náà fi ń jẹ́yìn. ọlá àwọn ẹni tẹ́ ẹ gba owó lọ́wọ́ wọn wà ní ọlá tẹ́yìn fi ń jẹ̀yìn. ọlá ẹni tẹ́ ẹ kéyìlì níwájú wọn òun náà wà ní ọlá ẹni tẹ́ fi ń jẹ́yìn. ọlá ẹni tẹ́ ẹ kéyìlì níwájú wọn ó wà ní ọlá
أكرمكم الله àfa àtẹ gbọ́ ọlá wọn ni yín. Sheikh Adam tí wọ́n kọ́ yín kéwú ọlá wọn ni yín. Ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín náà tún jọ lára yín. واتبعت ملة آبائي إبراهيم. Ṣé máa ń bí bí bó lọ ṣe wá yí báyìí fún yẹn sọ pé wattaba'tu millata abai. Tí a bá ń ṣe mọ̀ pé kí ló fà á báyìí ní rí báyìí wattaba'tu millata abai. Ọ̀nà àwọn tí mò ń tọ̀ yẹn ló fà á ti fi ń rí bẹ́ẹ̀ lọ fún mi sẹ́. وإسحاق ويعقوب. Wattaba'tu millata abai Ibrahim. Al-fadlu azati wal intajat òun ló bá wọn. Ibrahim òun ni bàbá wa àgbà Sheikh Adam tí wọ́n kọ́ yín kéwú. Ishaq òun ni bàbá wa àgbà ṣẹyẹ tẹ́ gbọ́wọ́ lọ́wọ́ wọn. Yaqub òun ni bàbá wa àgbà tí wọ́n bí yín lọ́mọ. ما كان لنا أن نشرك بالله من شيء. Bẹ́ẹ̀ni ذلك من فضل الله علينا وعلى الناس ولكن أكثر الناس لا يشكرون. àwọn bàbá yẹn kalẹ̀ èyí gangan fún ayé ọ̀sán tá ẹ̀dá kan nìyẹn lọ́tọ̀. الله يا Tí a ń sọ pé àwọn tó bí yín lòun fi ń kí ó tan ẹ̀ ní o. Kì í sọ̀rọ̀ gidi ní sọ yẹn o. Kóun ní kí yín gangan fún ayé sẹ́yìn gangan fún ayé ẹ̀ tó kí lọ́tọ̀. يا سيدا صاد في أصلي وفي نسبي Bẹ́ẹ̀ni. وفي ندي ومروات وفي حسبي Náà. السيد الأمجد البكري ما سارت أنه المكارم بين العجم والعربي. Fọ́tùlù sáàtì wà ní ìtajà àti ibi tẹ́mi fẹ́ dúró lé lórí gẹ́gẹ́ nìyẹn. Ìlànà Ya Sataar ibi tẹ́mi fẹ́ dúró sí gẹ́gẹ́ nìyẹn. Tí ẹ bá ṣe wípé ẹ̀yin náà dá wà lọ́tọ̀, wọ́n fẹ́yìn náà ní kádàrá gidi. Ṣé ọlọ́run bàbá yẹn ṣé ó ṣe ń jókòó tì máa jẹ láti tó ṣe jókòó tì máa jẹ? Sọ́sẹ̀ ìjòkó ti máa jẹ lọ títí láíláí. Ní ọlọ́run bàbá yẹn gẹ́gẹ́. Yóò láwọn bàbá yẹn Tí ẹ gángan. bá ṣe wípé ẹ ṣe kún ni ṣé kò ti ní parun? Tí ìbá ṣe gbé ẹsẹ̀ kù ní ńgbọ́ ṣì kò tí ní parun. Ṣé lásán ni kíyàn náà kó àwọn odidi èèyàn lọ báyìí? Láti ọ̀sẹ̀ tó lọ lọ́hùn, táwọn èèyàn máa wá dáyẹ̀ lóhùn kán máa wá. Káwọn ní wá láti lọ sáà ní ta fẹ́ ṣe. وإنما أنت نور يستضاء به Náà. وعايز كل فضل عن أبي فأبي. يا سيدا سعد في أصل وفي نسب وفي ندي ومروات وفي حسب. Ọ̀rọ̀ wà tí mo fẹ́ sọ púpọ̀ ṣùgbọ́n kò sásìkò. أكرمكم الله Mọ̀lánú Ya Sataar أدام الله حياته nígbà tí mò ń ka tírà Al-Kamil fi lugati wal adab tí Al-Mubarrid àbí Al-Mubarrad tó ṣe tó kọ́. Àwọn ń sọ ọ̀rọ̀ kan bọ́ bẹ́ẹ̀ pé 32. Wọ́n jẹ́ kó yé wa wípé àwọn ẹ̀dá kan wà. Bọ́lọ́hun ti ṣe wọ́n ẹ̀dá tọ́lọ́hun ṣe wọ́n ẹ̀dá kan tó lágbára ni. Àwọn ẹ̀dá kan wà bóyá mi ṣe ṣe wọ́n ẹ̀dá kan tó lágbára ló ń ṣe wọ́n. Ẹ sọ pé yá Hausa rọ àásùlítọ́. Yahusa rọra sulitọ́. Antum wa alu khafiqa. Àtún wàhálù àfikọ́. Kabadi ma rawaitana. Kàbádì máa wọ̀ wẹ́tàná. Fi salifati li azima. Kí sálífàtì lè àsìmá. Ma'un wala tasoda. Máa wà láàkà sọ̀dá. Mari'an wala tasa'ada. Abu Ali al-Basri òun ni ó ń sọ ọ̀rọ̀ yẹn ẹ máa kókó yẹn máa lọ Abu Ali al-Basri. Abu Ali al-Basri yìí onísọ̀rọ̀ yẹn. Nígbà tí ń bọ̀rọ̀ yẹn bọ̀ wá
ó sọ wípé al-amsalu as-salasatu wa fiha aw minha ma'un wala kasadda'in مرعا ولا كسعدان فتى ولا كمالك وناس إلى أمثال تضرب بشيء فيه فضل ولكنه أفضل من غيره. ọ̀nà máa ń lo àwọn òwe yìí fún tó bá